Happy birthday Àpínkẹ́. Ọjọ́ tó lápẹẹrẹ ní gbogbo ọjọ́ kẹwàá oṣù kẹfà ọdún jẹ́. Òun gan lọ́jọ́ tí a bí ọmọ olóríire Saidat Àpínkẹ́, ọmọ Abdulazeez ọmọ Àtíkù, Òpómúléró mọjá Lékan, aya Ìṣọ̀lá ọmọ Alájà Tọ̀yìbà. Ẹ̀gbọ́n Àtíkù ọmọ Àtíkù, ó ti ṣọdún èyí náà, ó tún máa ṣẹ̀mí lọ́lá Olúwa. Ìran ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lọ sóde ìbànújẹ́ títí ayé. Saidat, a ò ní fi ọ́ ṣàwátì o. Àpínkẹ́ dára lọ́mọ tẹ̀gàn kọ́, ó dára nílé, ó tún dára lẹ́yìn odi. Èèyàn tí mọ́mí tìmí lẹ́yìn ní Canada, lọ́lá Olúwa gbogbo yín pátá ẹ ò ní sọnù sájò. Ó dilé Saidat Àpínkẹ́ o. Ẹ jẹ́ àjọgbọ́n ṣẹ̀kẹ̀rẹ̀ fún PPAK tiwa, òun lọ lọ́jọ́ ìbí òní o. Ẹni tọ́ba òkè bá dá sí kó rántí ọjọ́ ò ṣe nǹkan kan. Èèyàn tó bá rántí ọjọ́ ìbí ẹ̀ kó yáa fi ìdúpẹ́ sàmì àsìkò. PPAK ìran pèrègùn kì í ṣàfẹ́kù àmọ́dún rárá. Saida wa ọ̀rẹ́ ti wá di ti pèrègùn, tó bá tún di lámọ́dún ká tún wá kí ọkọ àjọ̀dún lọ́lá Olúwa, kẹ́mi ẹ̀ ó gùn gùn. Gbogbo ẹbí pátá ni wọ́n kọ lẹ́tà ayọ̀ ránṣẹ́ wá. Mọ́mí Saida ló kọ́kọ́ pè mí lórí aago. Wọ́n ní kí n bá wọn kí ọlọ́jọ́ ìbí òní. Màmá súre púpọ̀, wọ́n tún sanwó àdúrà fúnrú wa. Saida, wọ́n ní kí o pẹ́ láyé, kí o dàgbà, kí o ní nǹkan àgbà lọ́wọ́. Àpínkẹ́, ìyá Saida ní kí o tẹ́gbẹ́ o, kí o bá gbà pé. Mọ́mì ní kí o dàgbà, kí o ṣe fi yangàn ní gbogbo ìgbà. Popsi náà kọ lẹ́tà tiwọn. Ìmáàmù àgbà ajífi kálámù dámọ́lẹ́kùn à ń ṣe kọ́ńdúkọ́ńdú. Wọ́n ní gbogbo ire ayé ni kó máa tú ẹ lọ́wọ́ o. PPAK bàbá ní kí o má ṣe ju àjò rẹ̀yìn. Àǹtí Saida, Àtíkù ló ń kí ẹ kú ọdún o. Ramat ní kí sista ó máa yàn kú. Halima àti Asia ní kí ẹ gbó bí olúgbogbo ti rí gbó. Wọ́n lọ́dọọdún ní kí ẹ máa gba many happy returns. Baby sister Aunty Fali, Mama Mariam, òun ló ní kí gbogbo ayé máa wá ẹ ká o. Ó ní kí o gbélé ayé ṣohun gbogbo. Brother Yusuf ní kí o dàgbà nínú ọlá òun pẹ̀lú àlàáfíà. Ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ Lady Títí ló kọ lẹ́tà ayọ̀ ránṣẹ́ láti Canada wá. Ó ní kádániwá yóò jẹ́ kí o ṣọ̀pọ̀ ọdún lókè èèpẹ̀. Àpínkẹ́ o, ògbólógbò akéwì nírú wa ló ṣe jẹ́ pé mo mọlé àwọn bàbá tó bí ọ lọ́mọ. Òpómúléró ni ọ́ o mọjá Lékan. Ìwọ lọmọ òpó róṣọ, òpó gbàjà, òpó kan dúdúdú. Ìwọ lọmọ òpó kájàkárọ̀ yọ́nà. Àpínkẹ́, káwá mẹni tó lọ́ba. Ìwọ lọmọ òpó ògbọ́rọ̀, wọ́n ní ká fi dáná. Iná ògbọ́rọ̀, wọ́n ní ká bomi pa. Omi ògbọ́rọ̀, wọ́n ní ká fi pọtí. Ọtí ògbọ́rọ̀, wọ́n ní ká fọmọ líle mu. Ọmọ líle tí ògbọ́rọ̀, wọ́n ní ká kọjú ẹ sógun. Ọmọ wo ló le tí ògbọ́rọ̀ lóde Ọ̀yọ́ lé ń jọ́ sí? Àfọ̀njá ló le lóde Ọ̀yọ́ ni wọ́n bá kọjú ọmọ mọ́rílé wá sógun. Ogun ọ̀hún làfọ̀njá lọ tí ò padà wá sílé mọ́, ló fi lọ tẹ̀lú Ìlọrin ni wọ́n ṣe ń pè lọ́rin Àfọ̀njá ẹnu dùn juyọ̀. Àpínkẹ́, tí mo bá ń lọ ní àbẹ̀hún, gbogbo ọmọ mọ́rílé wá pátá ni kí wọ́n máa sanwó bàbá tó bí wọn lọ́mọ. Àpínkẹ́ o, ó ti ṣọdún èyí náà lọ́lá Olúwa, ó tún máa ṣẹ̀mí ìtọkọtọmọ nínú owó ọláńlá òun pẹ̀lú àlàáfíà. Lórúkọ èmi akéwì àgbáyé, akẹ́kọ̀ọ́ akọkà àti gbogbo olólùfẹ́ ewì àtàtà àsìkò, mo kí Saida tiwa pé happy birthday, many happy returns, ẹ̀mí á ṣe púpọ̀. Happy birthday PPAK.